nígbà tá a máa dá ẹgbẹ́ swagger sílẹ̀, aṣíwájú pàápàá bóyá ni ara wọn lè yá sí láti díje ààrẹ. Kí ló fà á? Ogunlọ́gọ̀ oríṣiríṣi ni tẹ̀mbẹ̀lẹ̀kun ni àwọn èèyàn ti sọ sí bàbá yìí. Kí eléyìí kí ó jẹ́ ìkìlọ̀ fún àwọn Yorùbá. Aṣíwájú nìkan ni ọmọ Yorùbá. Ilẹ̀ Ìgbò náà ti gbé èèyàn dìde, ilẹ̀ Haúsá ti gbé ènìyàn dìde. Ọmọ ẹni yìí sì dí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ẹlòmíì. Eléyìí ò tún gbọ́dọ̀ fò wá ru. Oríṣiríṣi awuyè la ti ń gbọ́ nípa Aṣíwájú Bọ́lá Ahmed. Tí Yorùbá bá fẹ́ ṣọ̀tẹ̀, wọ́n á rántí tẹ́nìkan ṣe nígbà tí ń rákòrò. Here is a man. Ó ṣèjọba fún dídí ọdún 8. Ó nawọ́ sí Kìrìsìtẹ́nì, ó nawọ́ sí Mùsùlùmí, ó nawọ́ sí Haúsá, ó nawọ́ sí Ìgbò. Sọ fún mi ẹni náà lórílẹ̀‐èdè tó ti ṣerú ẹ̀ rí. Gbogbo wa pàápàá nílẹ̀ Yorùbá, àṣà kí wọ́n máa lò wá fún iṣẹ́ èṣù láti fa ẹni wá sílẹ̀. Ẹ lè rí ọmọ Haúsá kan ó ní Aṣíwájú ṣe báyìí, Aṣíwájú dàgbà, Aṣíwájú ṣe kinní kan. Tẹ̀mbẹ̀lẹ̀kun nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n ṣépè fún wa ni? Ọlọ́run má jẹ́ kí èpè yóò bá wa kalẹ̀ o. Orúkọ tí bàbá àti ìyá sọ mí ni Ọlárótìmí Mikael Mákindé. Ilé Ifẹ̀ láti bí mi. Ilé Ifẹ̀ ni mo ti lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, bákan náà ilé ẹ̀kọ́ girama. Lẹ́yìn tí mo lọ ilé ẹ̀kọ́ girama tán, torí pé mo fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀, mo tẹ̀síwájú pàápàá nínú ẹ̀kọ́. Mo kàwé débi tí mo lérò pé àákàdé, nítorí pé kí ni, mo ní ohun tí olóyìnbó ń pè ní OND, HND and Masters in Finance. Ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá Yunifásitì ni mo ti gba oyè Masters in Finance. Lẹ́yìn tí mo ka eléyìí tán ni mo ṣiṣẹ́ fún 20 ọdún nílé epo rọ̀bì, eléyìí lóyìnbó ń pè ní NNPC. 20 ọdún ni mo fi ṣiṣẹ́, mo sì gbìyànjú. Lẹ́yìn eléyìí ni mo fi ìwé sọwọ́. Kì í ṣe bí tàbí pé à ń wá orúkọ ló gbé mi dé ìdí òṣèlú, bí kò ṣe pé èròǹgbà tèmi ni láti fi ara mi sílẹ̀ fún iṣẹ́ láti tẹ agbègbè mi síwájú. Tí n bá ń sọ wípé kì í ṣe torí pé à ń wá orúkọ, mo lè fi gbogbo ẹnu sọ, torí pé bí mo ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ilé epo rọ̀bì yìí, bákan náà ni mo ti darapọ̀ mọ́ eré orí ìtàgé tó fẹ́ jẹ́ pé àwọn èèyàn ò tẹ́ ẹ̀ mọ̀ pé mò ń ṣe iṣẹ́ nílé epo rọ̀bì. Mo sì ti gbìyànjú, mo wẹ̀ mo yán kànkàn nínú eré orí ìtàgé yìí kan náà, torí mo lè sọ wípé ó tó 200 sinimá tí mo bá wọn ṣe, tí mo sì lè fọwọ́ ìsọ̀yà pé bíi 13 ló jáde láti agbòdo tèmi. Eléyìí jẹ́ kí n ní òkìkí tí mo fi lè sọ wípé kì í ṣe pé à ń tún wá orúkọ ló gbèrú wa dé ìdí òṣèlú. Tá a bá tún sọ wípé nípa bóyá torí owó, tó fẹ́ dàbí ẹni wípé àbàmọ́ tó pọ̀ lára àwọn olóṣèlú. Wọ́n ní torí owó ni, torí kíní ni. Tí n bá ní borí Ọlọ́run mọ́ra, mo lè fọwọ́ ìsọ̀yà pé Ọlọ́run ti kẹ́ mi. Èèyàn ò lè wà nínú ilé iṣẹ́ epo rọ̀bì fún 20 ọdún kó mọ̀ sí lè tọ́ka sílé kan ilé méjì béèyàn bá jẹ́ ọmọlúàbí. Mo ti gbìyànjú, mo wà lára àwọn tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti jáwé olúborí nínú òṣèlú, torí mo ti fìgbà kan jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ní ìlú Àbújá. Mi ò ní lè máa sọ pé nǹkan báyìí ni mo dánwò, màá tì yún lẹ̀ fún àwọn tó láǹfààní àti máa wò wá ní gbogbo àgbáyé, torí pé kí ni, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé mo gbìyànjú nínú ohun tí wọ́n yàn mí fún. Mo fẹ́ lè sọ wípé lágbègbè mi
a fẹ́ mọ́ tí ì rí ẹni tó ṣe àbádòfin tàbí tó jẹ́ abẹnugbòǹgbò nílé ìgbìmọ̀ asòfin bíi tèmi. Tá bá tún ní pé ká sọmọ aráyé lóore, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé n bá ń kà mí ní méjì mẹ́ta, màá ṣogun lọ́gọ̀ tí Ọlọ́run ti palẹ́rìn láti sàkání tèmi. Bẹ́ẹ̀ bá ń lo ọ̀rọ̀ apàdánù, màá fẹ́ sọ wípé bóyá ẹ ti mọ tèmi ò mọ̀, torí ó sì ṣókùnkùn sí mi wípé èmi kọ́ ni ẹgbẹ́ gbé sílẹ̀ títí di àkókò yìí. Níṣe ni mo ń wò ó ló ń dàbí àlá wípé ẹgbẹ́ wa, ǹjẹ́ wọ́n lè fẹ́ pàdánù irú ènìyàn bí èmi? Ṣé wọ́n lè pàdánù ẹni tí ó ti wẹ̀ tó ti dágájíá? Torí inú ẹgbẹ́ ìkan náà láti sọ wípé tá a bá mú ní méjì mẹ́ta lórílẹ̀‐èdè yìí àbí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n lè kan sára sí tó lọ ilé ìgbìmọ̀ asòfin. Mo sì jẹ́ kan lára àwọn olóṣèlú tó lè rìn láàrin ìlú tí ò ní rí ẹni tí ó sọ wípé Ọlọ́run ó yọwọ́ mi lápò ẹ tàbí tí wọ́n ó ṣépè fún. Èmi rò wípé ohun tó bá dáa ó fẹ́ àpọ́nlé. Ìgbàgbọ́ ti tèmi ni wípé òjò yìí sì ń rọ̀ ni, kò tí ì dá, ẹnìkan ò lè sọ bóyá ó lè wúpo ọ̀lẹ̀. Mi ì ní fi gbogbo ara gbà wípé ó ti tán báwọn. Ní eléyìí tó jẹ́ sí pé kàyéfì ló sì ń jẹ́ fún mi, torí ọba fẹ́ràn mi, ìjòyè fẹ́ràn mi. Bí wọ́n bá wá torí pé bóyá àbàmọ́ kan ń bẹ lára mi tí ò dáa, tẹ́ wá fẹ́ tari irú mi dànù, a jẹ́ pé ìkórìíra kan wà tí ò hàn sí mi. Ṣùgbọ́n màá rọ gbogbo wa náà la láǹfààní àti mọ agbègbè Ifẹ̀. Gbogbo wa náà la sì ń gbàdúrà láti fún ìtẹ̀síwájú. Ohun tó bá dá ń fẹ́ àpọ́nlé. Bí irú mi bá di ẹni tí wọ́n gbé sílẹ̀, ohun tí wọ́n fẹ́ sọ fún àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ni pé ṣíṣe dáadáa kò ní kéèyàn ó tẹ̀síwájú. Ẹgbẹ́ ò tí ì fi tọ́ èmi létí pé èmi kọ́ ni wọ́n gbé lẹ̀ o. Ẹgbẹ́ ò tí ì pè mí, torí lóòótọ́ ni gẹ́gẹ́ bí ìpè Ọlọ́run ni mo gbìyànjú láti tẹ̀síwájú, torí wípé gbogbo ohun tó lè mú kí ẹ̀dá rò pé ó yẹ kóun ó tẹ̀síwájú ni mo rò wípé Ọlọ́run tọwọ́ mi ṣe. Bá a bá ń sọ nípa kásòfin, kò tí ì sí ẹni tó ti láǹfààní bíi ti tèmi tó lè sọ fọwọ́ ẹ̀ sọ̀yà wípé nígbà tó ń kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́ òun ṣe léyìí, òun ṣe léyìí, òun ṣe léyìí. Ṣé ká sọ pé ń kàwé ni àbí ká sọ pé ń ṣe ohun tí ẹgbẹ́ rán wa? Ṣùgbọ́n òṣèlú gùn púpọ̀, ó gùn púpọ̀ gan-an. Wòlíì kì í sábà níyì ní ibi tá a bá ti bí. Ẹ wo Jésù olùgbàlà náà, mo fẹ́ gbọ́ pé kátúngbà tí wọ́n bí gan àwọn òbí rẹ̀ gbé pamọ́. Bẹ́ẹ̀ bá tún wo ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà òun náà ogun tó fẹ́ pàdé jù nílé ayé ẹ̀ ibi tá a ti bí ni. Ó ṣeé ṣe kó jẹ́ irú ogun báyìí lèmi náà ń jà, ṣùgbọ́n nígbẹ̀yìn gbogbo àwọn tí mo dárúkọ yìí láyé wa mọ̀ pé olùgbàlà nìyí, olùgbàlà nìyí. Àdúrà tèmi ni wípé àwọn tí ò bá yé kó tètè yé wọn. Ìgbàgbọ́ ti tèmi tí mo sì máa tẹnumọ́ ni wípé tá a bá ń sọ wípé ẹni tó dángájíá, ẹni tó lè gbé ẹgbẹ́ lárugẹ, ẹni tó lè mú kí ìlú tẹ̀síwájú lónìí o nínú ẹgbẹ́ wa, èmi lẹ́nìkan ṣoṣo tó ti láǹfààní àti ṣerú ẹ̀ rí, tí wọ́n sì rí àbàmọ́ kan tí wọ́n lè sọ nínú òfin lórílẹ̀‐èdè yìí. Àwọn òfin kan wà tó jẹ́ pé tó ti ta go mi jáde. Fún àkọ́kọ́, èmi ni mo ṣe òfin tí a bá ní orílẹ̀‐èdè yìí tí ọlọ́pàá wa bá ń jáde tó ní ìhámọ́ra. Orílẹ̀‐èdè láti rí ọlọ́pàá tó ń sá fún olè, orílẹ̀‐èdè láti rí ọlọ́pàá tí ń sá fún pickpocket nígbà tí ò ní tí ó fi bá wọn jà.
orílẹ̀-èdè ló ti jẹ́ pé ìbọn ìléwọ́ afẹ́ni tó bá ń tẹ̀lé VIP ló ń gbé. Ẹ lọ sí àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, India, Singapore, Turkey, ẹ rí i wípé tẹ bá rí ọlọ́pàá gan, ìwọ gan ò ní lè sọ pé ò ní lè súnmọ́ púpọ̀ jù torí kó ní ìbọn ìléwọ́ ni. It is only in this country that we find people running away from crime scene. It's not done. I did a motion or a bill that seek to make it mandatory for our security operative to be well armed. Is that not noble enough? That's one on security that is challenging us now. Ẹ foríjì mi olóòtú pé mo ń sọ èdè òyìnbó. Mo sọ fún yín pé mo ń ṣiṣẹ́ nílé iṣẹ́ epo rọ̀bì. Orílẹ̀-èdè eléyàn ti ń jí ló lọ ń jí epo rọ̀bì, ohun tó jẹ́ àlùmọ́ọ́nì tí gbogbo wa fi ń ṣe agbára. I did a motion for it to make it wípé ẹni tó bá ń gbé Ìjẹ̀gùn oníkẹ́ máa fi sọ epo rọ̀bì ní Ìjẹ̀gùn, ẹni tó ń gbé Kàlàbá tó jọmọ Kàlàbá. That's the way we can be patriotic, protect the oil which is the bedrocks of this nation economy. Gbogbo àwọn oríṣiríṣi nǹkan báyìí. Mo tún sọ fún yín pé mo kọjá nínú eré orí ìtàgé. Mo gbìyànjú tá a bá rí nínú ẹgbẹ́ agbo orí ìtàgé tí ìgbìmọ̀ kan bá wà tó wá ń yá àwọn èèyàn lówó láti ṣe sinimá. Nigeria Bank of Industry. We worked towards that. Gbogbo ẹ̀ka tí mo fẹ́ kọlù ni mo gbìyànjú láti ṣe láàárín oṣù tí ò tó 50 tí mo láǹfààní àti lọ. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bayé jẹ́, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti bayé jẹ́, owó ti bayé jẹ́, gbogbo olóṣèlú ni wọ́n ń pè lólè, gbogbo olóṣèlú ni gbogbo ayé gbà pé wọ́n fẹ́ ní background, wọ́n ní call to serve. And I think I'm a different person. Without sounding immodest, God has blessed me before stepping into politics with fame and with reasonable resources to sustain my life. But the call to be an ambassador to my people was what made me to be in politics. And that's the way it happened to so many politicians like that. Kò ń ṣe gbogbo wa ló lè bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń fojú wò wá. Èrò ti tèmi nìyẹn o. Mo sì ń bẹ Ọlọ́run pé k'Ọlọ́run kó túbọ̀ kó lò mí láti gbógo ìlú mi ga. Àkókò ní fún mi gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó dá ẹgbẹ́ tí a mọ̀ ní SWAGA sílẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wípé ibi tá a fẹ́ kí obì wù sí obì ti wù ń bẹ̀, ibi tá a fẹ́ kí ẹ̀gẹ́ wù ẹ̀gẹ́ ti wù ń bẹ̀. Mo gbọ́dọ̀ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo mùjúmùwà tó dá sí ọ̀rọ̀ bí Aṣíwájú Bọ́lá Ahmed tó sì di ẹni tí ẹgbẹ́ ìtẹ̀síwájú ẹgbẹ́ APC fà sílẹ̀ láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí. Inú mi dùn sí eléyìí. Nígbà tá a máa dá ẹgbẹ́ SWAGA sílẹ̀, Aṣíwájú pàápàá bóyá ni ara wọn lè yá sí láti díje ààrẹ. Kí ló fà á? Ogunlọ́gọ̀ oríṣiríṣi ni tẹ̀m̀bẹ̀lẹ̀kún ni àwọn èèyàn ti sọ sí bàbá yìí. Mo sì rántí pé nígbà tí èrò àti dá ẹgbẹ́ South West Agenda sílẹ̀, àwa bíi 13 ní lórílẹ̀‐èdè tí a wà ní abẹ́ àsopọ̀ sẹ́nítọ̀ Dayọ̀ Adéyẹyè àti àwọn bíi mélòó kan. A gbìyànjú a wò dáadáa pé nígbà náà lọ́hùn wọ́n ń ṣe kìíní kan gbà òde, wọ́n pè ní EndSARS. Aṣíwájú ni o, ó lọ pààyàn ní Lẹ́kí o, ó lọ ṣe kìíní kan ní Lẹ́kí o, kó láyé o sọ tán. Mo wá wò dáadáa, ó ń láti jẹ́ pé nǹkan kan wà tí Ọlọ́run fẹ́ fàyọ nípa bàbá yìí. Eléyìí ló mú kí n darapọ̀ mọ́ ìgbìmọ̀ SWAGA. A bẹ̀rẹ̀ sí polongo ẹ̀mí ọ̀sẹ̀ kejì fẹ́lòmí ò tẹ́ ẹ mọ̀ pé níbo ni ó já sí. Aṣíwájú pàápàá bẹ́ẹ̀ kò fún wa ní sísì. Gbogbo wa tá à ń wí a bẹ̀rẹ̀ sí káàkiri. Mo rántí pé a káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ṣàṣà ní ààfin ọba tá a dé. Bá a ṣe ń dé Adó
là ń dé Àkúrẹ́, là ń dé tọ́ọ̀ni, là ń dé tọ̀yọ́, là ń dé tìbàdàn, là ń dé ti Bàdágìrì. Ẹ sọ ààfin náà lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá káàdì tá à ń sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed pé ẹ̀yin bàbá wa ẹ bá wa fẹnu sí i láti bẹ Aṣíwájú Bọ́lá Ahmed ó wá ṣààrẹ orílẹ̀‐èdè yìí. Lórí ètò yìí nígbà kan mo ti sọ rí kì í ṣe Aṣíwájú nìkan ni kíní ìtọ́sí, kì í sì ṣe pé òun nìkan ló dángájíá jù. Ẹ wo àwọn tẹ́ adẹ́rùkọ nínú ìbéèrè yìí, sẹ́nitọ́ Amúsùn, àwọn Káyọ̀dé Fáyẹmí, lọ́lọ́kan òjọ̀kan, gbogbo wọn náà ló tọ́ sí. Ṣùgbọ́n ìtọ̀ tí a bá tọ̀ sójú kan oníhó yàyà o. Inú mi wá dùn wípé Aṣíwájú Bọ́lá Ahmed wọ́n jáwé olúborí. Mo láti fi àkókò ìkansára sí gbogbo ọkàn kọ̀ọ̀kan, gbogbo ẹ̀dákẹ́dá, olóṣèlú kékeré ni tàbí àgbà ni, tí wọ́n dá sí ọ̀rọ̀ bí Aṣíwájú Bọ́lá Ahmed bí wọ́n ṣe di ẹni tí wọ́n gbé sílẹ̀. Mo wá fẹ́ fi dá yín lójú pé òjò yìí ń rọ̀ ni o, òjò Aṣíwájú ṣẹ̀ṣẹ̀ ń rọ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Struggle remains what I would describe as work in progress, and it requires plenty of sacrifice. We cannot avoid to sleep at this moment. Àwa ti ṣe táwa lè ṣe, ó ti di iṣẹ́ àjùmọ̀ṣe tí ọkùnrin nílẹ̀ Yorùbá, ọmọdé nílẹ̀ Yorùbá, àgbà nílẹ̀ Yorùbá, Kìrìsìtẹ́nì ni o, Mùsùlùmí ni o, kí wọ́n gbárùkù tì ká lè ṣe àṣeyege. Gẹ́gẹ́ bí àṣírí ti fi hàn, kì í ṣe Aṣíwájú nìkan ni ó díje báyìí. Kí eléyìí kí ó jẹ́ ìkìlọ̀ fún àwọn Yorùbá. Aṣíwájú nìkan ni ọmọ Yorùbá. Ilẹ̀ Ìgbò náà ti gbé èèyàn dìde, ilẹ̀ Haúsá ti gbé ènìyàn dìde. Ọmọ ẹni sì dí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ẹlòmíì. Eléyìí ò tún gbọ́dọ̀ fò wá ru. Ohun tí a láǹfààní láti rí, tí àwọn bàbá wa ò láǹfààní pé kó ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀, tá a láǹfààní kó ṣẹlẹ̀ láyé olóògbé Mọ̀súùdì Abíọ́lá, tá a tiẹ̀ tún jàǹfààní láyé Olúṣẹ́gun Ọbásanjọ́. Ìmíì ló tún dé yìí o. Kí la fẹ́ sọ nípa èmi? Kí la fẹ́ sọ nípa ìwọ? Kí la fẹ́ sọ nípa ìwọ tó ń gbọ́ mi ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, gbogbo ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá, gbogbo ibi tí a ti jẹ́ ọmọ Oòduà, pé kí ni ìwọ ṣe nígbà táǹfààní ìtúndé? Báwo láyé ṣe fẹ́ kọ ìtàn rẹ̀? Oríṣiríṣi awuyé la ti ń gbọ́ nípa Aṣíwájú Bọ́lá Ahmed. Tí Yorùbá bá fẹ́ ṣọ̀tẹ̀, wọ́n á rántí tẹ́nìkan ṣe nígbà tí ń rákòrò. Àkókò rèé tá a gbọ́dọ̀ gbọ́n owó èkuru sínú àwo, ká tẹ̀lé ọmọ wa, ká rí i pé òun ló jáwé olúborí. Iṣẹ́ àjùmọ̀ṣe ni. Màá bẹ̀rẹ̀ nípa bí mo ṣe pa òwe nígbà tí mò ń sọ̀rọ̀ Aṣíwájú. Mo ní tójò bá ń rọ̀ tó bá tí ì dá, ẹnìkan ò lè sọ pé kò lè wúkú ọ̀lẹ. Gẹ́gẹ́ bí àgbà ẹgbẹ́ tẹ́ ẹ pè mí, ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀ o, mi ò ní láǹfààní láti túṣu dédìí ìkòkò lórí ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ, mo láǹfààní láti lè mọ̀ wípé kò tí ì tán, ó kù nìbọn ró. Mi ò ní lè bu ẹnu àtẹ́ lu ọ̀tún tàbí kí n yan ní òsì lákòókò yìí gẹ́gẹ́ bí àgbà ẹgbẹ́. Lóòótọ́ mo rí dáadáa, ṣùgbọ́n kò ní dára fún mi láti máa sọ̀rọ̀ púpọ̀ jù lórí ọ̀rọ̀ ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè, gẹ́gẹ́ bí ẹni tó ń wò ó pé báyìí kàṣà báyìí kàṣà, tó yẹ kó rí báyìí, kí ló lè fà á.
ó sì ṣeé ṣe ká rí i wípé nǹkan kan wà tí ó ṣe fẹsẹ̀ múlẹ̀ láti lọ ilé ẹjọ́. Tí n bá wá lẹ́nu gbàgà a jẹ́ pé mi ì ṣe olóṣèlú tó dángájíá ni. Ta ni kí n bẹnu àtẹ́lù ó ṣèyí, ta ni kí n yìn ó jáwé oríyìn. Kánjú tu olùọ̀ràn pẹ̀sẹ̀ ni. Ṣùgbọ́n kinní kan wà tí mo fẹ́ sọ ní pàtó, òun ni wípé ó sì ń ṣe mí bí àlá wípé ìpínlẹ̀ ọmọlúàbí pàápàá àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo wá ṣeé ṣe kí wọ́n gbé irú Alhaji Gbóyèga Oyètọ́lá sápá ọ̀tún, kí wọ́n gbé olùdíje nínú PDP sápá òsì, kéèyàn ó sì sọ wípé ẹ fẹ́ fi kú wo oòrùn. Eléyìí jẹ́ kàyéfì tó sì ń ṣe mí bí àlá, bí ẹni tó sì ń sún mi, bí ẹni tó ń weré orí ìtàgé ni wípé ṣé ó wá lè ti tán bẹ́ẹ̀ ni? Nítorí pé kí ni tí n bá wò sọ́tún tí n bá wò sósì, Alhaji Gbóyèga Oyètọ́lá, mo fẹ́ẹ̀ lè sọ wípé gẹ́gẹ́ bí orúkọ tí ń pera ẹ̀, ìlérí olúwa ni ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì yẹ kó ṣẹ. Tẹ́ ẹ bá sì ka Bíbélì dáadáa, èwo nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní ṣẹ? Kò sí. Ó ní èmi àti ṣèlérí kan fún ẹni kó má wá di mímú ṣẹ. Ọ̀kan nínú ọ̀rọ̀ mi kò ní di mímú ṣẹ. Kì í ṣe owó náà ló gbé Alhaji Gbóyèga dédìí òṣèlú. Ṣé ká ní kò ṣe bẹ̀bẹ̀ ni? Ẹ má jà parọ́ tanra wa. Mo rí tán dáadáa. Bí èèyàn ò bá dángájíá, bí èèyàn ò bá ní làákàyè, àti túkọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun kì í ṣe kèrémí o, kì í ṣe kèrémí rárá. Kí la wá lè sọ pé Alhaji Gbóyèga ó ṣe tí èèyàn ó fi jáde nínú ilé rẹ̀ tí ó sọ wípé ẹni tí ẹgbẹ́ PDP gbé sílẹ̀ òun lòun ó lọ tẹ̀ka fún? Eléyìí sì ń jẹ́ kàyéfì fún mi. Mo fẹ́ fi sílẹ̀ náà fúngbà díẹ̀, bóyá lọ́jọ́ iwájú nígbà tẹ́ bá béèrè lọ́wọ́ mi, bóyá nígbà tí n bá taná sídìí òkùnkùn tí mo wá rí kedere pé lóòótọ́ báyìí ló ṣe rí, ó ṣeé ṣe kí n ní ọ̀rọ̀ mi sọ lórí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àwọn olóṣèlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èmi gbìyànjú tí mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà, torí pé kí ni ibi tí mo ti ń dìbò, agbègbè tèmi eléyìí tí wọ́n ń pè ní ward, òun ni mo fẹ́ lè sọ wípé àwọn tí ó jẹ́ olùdarí àbí olórí nínú PDP ni wọ́n ti jáde lágbègbè mi. Tá a bá ń sọ nípa ọ̀kan gbòógì nínú àwọn PDP tó jáde ní Alẹ́ Ifẹ̀, a sọ̀rọ̀ nípa Professor Wálé Ládìpọ̀. With due respect to him, he's somebody I love so much and I have tremendous respect for him. Tá a bá tún sọ nípa igbákejì tí ẹgbẹ́ PDP tí wọ́n gbé sílẹ̀, agbègbè mi ló ti jáde. Ìyún ní ibi tí wọ́n ń pè ní Ìlódé wà ní ọ̀gangan ibi tí pálásì Ọọ̀ni wà. Gbogbo ipá, gbogbo ọ̀nà, gbogbo ohun tá a lè ṣe láti rí wípé wọ́n lulẹ̀ lágbègbè yẹn òun ni mo ṣe. Ọlọ́run sì jẹ́ ó rí bẹ́ẹ̀. Èwo ni mi ò ní yọ̀ sí? Bí gbogbo wa bá ṣakitiyan rú ẹ̀ tó ní kálukú jáde kan ṣe lè, ó ṣeé ṣe kí ohun tá à ń wí ó mọ̀ rí bá a ṣe ń rí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká ti di pẹ̀lẹ́, ká mú ọ̀lẹ̀ jẹ. Èmi rò wípé Ọlọ́run ṣe iṣẹ́ kan lọ́wọ́ tí ò tíì hàn sí àwọn ẹ̀dá. Ìbéèrè yín mo gbọ́dọ̀ dáhùn pẹ̀lú làákàyè kí ó mọ̀ kó páńpẹ́ sí mi lọ́wọ́. Ìdí ẹ̀ ni wípé ẹni tẹ́ ń dárúkọ yìí, Alhaji Rauf Arẹ́gbẹ́ṣọlá, bó tilẹ̀ wù kó rí, ó kó ipa pàtàkì nínú ìtàn ìgbésí ayé ti tèmi o. Torí pé kí ni wọ́n ní ibi tí a bá gbà gùn gòkè ṣe là á tọ́jú bẹ̀. Mi ì ní fẹ́ bẹnu bẹ̀kẹ́ lu ọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá because he's my mentor.
no matter the grievances which I keep on describe as unfortunate. Gbogbo ọmọ orílẹ̀-èdè mọ̀ yìí pé kápẹ́ ẹ̀ tó dìbò, ìhà tí èmi kọ sí ọ̀rọ̀ tó ń lọ láàrin Alhaji Gbóyèga Oyètọ́lá àti ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ó fẹ́ yàtọ̀ sí ti ọ̀pọ̀lọpọ̀. Kí nìdí tí mo fi sọ pé ó yàtọ̀? Èmi rò wípé ìjà ọmọ ìyá méjì ni tí ò yẹ kó tiẹ̀ dé gbangba. Ohun tí ìbá sì dára jù ni pé kí ìjà yìí kó lọ sí oko ìgbàgbé. Gbogbo ohun tó sì lè yẹ kó lọ sí oko ìgbàgbé nírú mi gbìyànjú lórí rédíò, lórí tẹlifíṣàn, nínú pépà ni mò ń ti ń pariwo wípé ìfẹ́ ló yẹ ká máa bára wa ṣe. Ẹ̀ṣẹ̀ wo ló wà láàrin ọ̀tún tó wà láàrin òsì tí ò yẹ kó lọ sóko ìgbàgbé? Èmi ò fìdí ẹ̀ múlẹ̀ yìí pé wọ́n fẹ́ gbẹ̀mí ara wọn. Kí ló wá lè wà láàrin ọ̀gbẹ́ni àti Alhaji Gbóyèga Oyètọ́lá tí kò yẹ kó lọ sí oko ìgbàgbé? Ìgbìyànjú tí mo gbà ó hàn sí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí tí mò ń pariwo lọ́tún, tí mò ń pariwo lósì, ẹ jẹ́ ká parí ìjà yìí, ẹ jẹ́ ká parí ìjà yìí, ẹ jẹ́ ká parí ìjà yìí. Ọ̀rọ̀ yìí ti gbé mi dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọba, ó ti gbé mi lọ sọ́dọ̀ bàbá Adébóyè, ó ti gbé mi lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ó ti gbé mi lọ sọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni, ó ti gbé mi lọ sọ́dọ̀ Awújalẹ̀, ó ti gbé mi lọ sọ́dọ̀ Olúwo. Tí mò ń pariwo lọ́tún lósì pé ọ̀rọ̀ tí mò ń wò yìí ohun tó dára jù ní ká parí ẹ̀. Èmi ò láǹfààní láti lè sọ wípé lágbájá ló jẹ̀bi o, làkàṣègbè ló ṣe dáadáa o, ṣùgbọ́n ohun tèmi ń pariwo ni wípé ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó fi àbọ̀ bá adìyẹ. Olóòtú, ẹ jẹ́ á lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà. Kán ní gbogbo wa ti parapọ̀ lóòótọ́ tí a kojú irú ogun tó jà wáyìí. Ìgbàgbọ́ tèmi ni wípé ìbámọ̀ rí bẹ́ẹ̀ o. Kí la wá fẹ́ gbà nígbà tọ́mọ ìyá méjì bá ti ń jà ìjàkú akátá, ẹni tí ò bá wọn tán ni ó jàǹfààní wọn. Bẹ́ẹ̀ ló fẹ́ dàbí ẹni tí ọ̀rọ̀ yìí rí. Mi ò ní láǹfààní láti sọ wípé ipa báyìí ni ọ̀gbẹ́ni kó, ìgbà báyìí ni làkàṣègbè kó, torí tí n bá ń sọ eléyìí bí ẹni tó fẹ́ ṣe Ọlọ́run nítorí kò hàn sí mi. Kódà nígbà tí ó pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa wo ọmọ ọ̀gbẹ́ni ni o, ọmọ ẹ̀gbẹ́ni ni o, ó fẹ́ kó àbàmọ́ bá mi. Bẹ́lòmíì bá tún wò wọ́n sọ pé ọmọ Oyètọ́lá ni o, ọmọ Oyètọ́lá ni o, ó fẹ́ kó àbàmọ́ bá mi. Torí bí ti ọ̀pọ̀lọpọ̀ bá jẹ́ méjì, mẹ́ta ni tèmi fẹ́ jẹ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Olóyè sẹ́nítọ̀ Iyọ̀lá Omíṣore ẹ̀gbọ́n mi ni. Alhaji Gbóyèga Oyètọ́lá àná mi ni. Òun ló ṣe alága àgbéyàwó tí ń bẹ nínú ilé mi. Inú ẹbí wọn ni mo ti lọ fẹ́yàwó. Ṣé kí n sọ pé mọ̀mọ́ ni àbí mo fẹ́ sòdì sí? Àbí mo fẹ́ bá olóyè Iyọ̀lá Omíṣore, ṣé mo fẹ́ bá wọn ṣọ̀tá? Nínú kájíjọ ṣe papọ̀ ló lè mú kí ìtẹ̀síwájú bá ìlú tá a ti bí mi. Nínú káyé rí wípé èmi àti ẹ̀gbọ́n mi Iyọ̀lá Omíṣore àtijọ́ ń ṣe papọ̀, òun ló lè mú kí inú ogun lọ́gọ̀, kí inú wọn ó dùn sí mi wípé Rótìmí ò wo tàtẹ̀yìnwá, Rótìmí jọmọlúàbí, ó ti ń bẹ́gbọ́n rẹ̀ ṣe. Tá a bá ní ká máa dèkuru, ká máa rántí ẹ̀ṣẹ̀ tí olúkúlùkù wa ṣẹ̀ra wa, èkúrò nítán láwo. Eléyìí ni èmi gbé kúrò lọ́kàn pé nígbà tọ́lọ́run sì ti wá ṣe tó jẹ́ pé ibi tá a fẹ́ kí obì ó wù lóbi ti wù. Olóyè Omíṣore wọ́n ti wá darapọ̀ mọ́nú ẹgbẹ́ wa. Kò sì síbi térin wọ̀, kò sọ́jà térin wọ̀ táyé òní sọ pé sàdánkátà ni. Kò sí àjọ ẹranko tá a fẹ́ pè pé wọ́n fẹ́ pè pàdé àwọn ẹranko tí wọ́n ní sọ pé kérin ó wá jókòó. Tèmi àti ọ̀gbẹ́ni Iyọ̀lá Omíṣore àìsí ọ̀wọ́ nínú ọjọ́ orí, nínú òṣèlú kò sí yàn nínú ẹ̀ pé ó ti jẹ igbákejì gómìnà, ó ti di sẹ́nítọ̀, dandan ni kí n tẹríba fún wọn. Bẹ́ẹ̀ náà ni mo sì ń rọ gbogbo àwọn tí
wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé èmi náà jù wọ́n lọ káwọn náà ò tẹríba fún mi. Tí n bá sì fẹ́ káwọn tó wà lẹ́yìn mi ó tẹríba fún mi, èmi náà gbọ́dọ̀ tẹríba fáwọn tó wà wájú. Ìyún èkejì. Ẹ wá mú Alhaji Rauf Arẹ́gbẹ́ṣọlá. Ṣé kí n sọ wípé kì í sóun ló, báwo mo ṣe fẹ́ kọ ìtàn mi? Ṣé kí n sọ pé mọ́mọ́ ni? Ṣé kì í sọ pé kì í sóun ló mú mi dédé òṣèlú ni? Ṣé rí pé a ti wẹ̀ nínú odò tó pín sí mẹ́ta, ó mọ̀ lágbára púpọ̀. Eléyìí mú kí ogun lọ́gọ̀ tí ẹ wá sọ mí lẹ́nu lásìkò gbà. Ọmọ Rauf ní àlè trọ́ọ̀sì ẹ̀, ọmọ Oyètọ́lá ní kinní kan. Mo wá dàbí wòlíì tó ń lago lójoojúmọ́ táyé ògbóhùn sí lẹ́nu tó sì mọ̀ wípé ogun ń bọ̀, ìjàngbọ̀n ń bọ̀. Ogun ọ̀la ló wá dé báyìí, tó wá kó bá ti ilé, tó wá kó bá ti toko. Tá a bá wá sọ wípé ta lẹ́ni tí ọ̀rọ̀ ń dùn jù, lóòótọ́ ó lè dùn ẹlòmíì o, ṣùgbọ́n ó dùn wá jura wa lọ. Torí pé kí ni bí wọ́n bá kan àkàbà lágbègbè kan, àkàbà is not a disposable something. I'm talking of ladder. This is a ladder they've been used. This is a ladder some of us plan to use in our future. And this is a ladder that is more or less destroyed. So I can't be happy about it. It's not about pé oúnjẹ mímu ó tán fúnru wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ohun tó dunni jọjọ ni téèyàn bá ronú ìyà tá a jẹ kó tó di pé a gba ìjọba. Mo wà lára àwọn tó tẹ̀lé Alhaji Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tá a fi gun rélùwé wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo wà lára àwọn tó wà níbi òròkìdè. Mo wà lára àwọn tí ń lọ sílé ẹjọ́. Ó ń lè mí ṣe fẹ́ẹ̀ dàbí ẹni wípé tí n bá wò kàsà máa wo ọ̀gbẹ́ni pàápàá, máa wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí ẹnikẹ́ni ó yẹ kó ṣẹ̀ yín nínú ẹgbẹ́ yìí tí kò yẹ kẹ́ ẹ fojú fò. Tí èmi tí mo jẹ́ ọmọdé yìí, torí ọmọdé ni mí pẹ̀lú tá a bá compare mi sí àwọn táwí, tí n bá lè ní lọ́kàn tí mo jẹ́ kí lágbájá sẹ̀mí o, làkàṣègbè ṣe báyìí o, wọ́n fẹ́ gbẹ̀mí mi nígbà kan o, wọ́n gbé mi pamọ́ ní olójú mi ti rí nínú òṣèlú yìí wọ́n ti wá pa èèyàn 5 nínú ilé mi. Kò ṣeé gbàgbé ni. Ṣùgbọ́n bí ẹ̀dá bá jẹ́ ẹni tí Ọlọ́run ń gbé inú ọkàn rẹ̀, èèyàn gbọ́dọ̀ gbàgbé àná o. Béèyàn ò bá gbàgbé àná, bọ́mọdé pàápàá ò bá gbàgbé àná, kò ní rẹ́ni bá ṣeré. Ta ló dáa tán? Ta lẹni tó dángájá jù nílé ayé? Ta lẹni tí wọ́n ṣẹ̀rí? Ta lẹni tí ò ṣẹ̀yàn rí? Tí èmi tí mo wá jọmọdé tí ń tẹ̀ tí ìjàǹfààní òṣèlú tí ì ní ráǹkì bíi tiwọn, tí mi tí ì di kọmíṣánná, tí mi tí ì di gómìnà, tí mi tí ì di mínísítà, tí n bá lè mú gbogbo ohun tẹ́nìkan fi ṣe mí tí mo dà sínú ṣáláńgá tí mo wá tẹra mọ́ ọ̀rọ̀ yìí, èmi rò wípé àtọ̀tún àtòsì tí ó dàbẹ̀ ní pé tẹ̀m̀bẹ̀lẹ̀kún bẹ lọ́kàn wọn, ó yẹ kí wọ́n ó gbé kúrò, kí gbogbo wa sọra wa di jagunjagun, ká confront the common enemies we had. But we seem to have not done that. And this is what saddens my heart the more, as far as I'm concerned. And if care is not taken, and I pray, and God forbid, kó má snowball into the ambition of Senator Bola Ahmed Tinubu. And if it happens, history will not forgive anybody who has played one negative role or the other in this mess. Because ohun tó bá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, it can snowball into the whole Yoruba. It is now we must go back and review níbo la tẹ̀ ti ṣubú. Wọ́n ní tọ́mọdé bá ṣubú, àwò wájú, tágbàlagbà bá ṣubú, àwò ẹ̀yìn. Ẹ jẹ́ ká wòra wa, ẹ jẹ́ ká wo jíngí. Mo ti sọ́rí nígbà kan kí wọ́n gbé jíngí síwájú ara wọn, kí Arẹ́gbẹ́ máa wo Arẹ́gbẹ́ nínú jíngí, ó sì máa bá Arẹ́gbẹ́ sọ̀rọ̀ nínú jíngí pé kí n láti ẹ̀ ń fà nílé ayé tí ó jẹ́ pé òpin ọ̀pọ̀lọpọ̀, òpin gbogbo wa nílé ayé ikú ni. Kí la wá ń fà tí ò ṣe bù? Kí ni Alhaji Gbóyèga Oyètọ́lá lè sọ wípé lágbájá ṣe fóun tí ò ṣe fìdáríjì? Kí ni Sẹ́nitọ̀ Yọlá Omíṣọ̀rẹ́ lè sọ wípé nìkan ṣe fóun tí ò ní ìdáríjì? Bá a ti lè wò ká pẹ́ tó nílé ayé, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ohun tá a bá dẹ̀ ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la.
èmi fẹ́ fi dá wa lójú pé tá a bá fẹ́ tẹ̀síwájú lórílẹ̀‐èdè ọ̀rọ̀ pé ká máa wo nǹkan pẹ̀lú ẹ̀sìn a gbọ́dọ̀ sọ di ohun ìgbàgbé. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí àpèjúwe kan gbòógì ni mo jẹ́. Mùsùlùmí ni mí, bàbá tó bí mi ṣèyí kìíní tó kọ́ mọ́sálásí, ìyá tó bí mi àlàájà, èmi fúnra mi náà mùsùlùmí náà ní í ṣe títí dọjọ́ alẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyàwó tí mo fẹ́ sílé bí aṣíwájú ni o, kìrìsìtẹ́nì ni. Àmọ́ jí mi lọ́jọ́ Sunday pé oúnjẹ rẹ̀ wà lórí tábìlì o, mò ń lọ sí ilé ìjọ. Mi sì ní kọ́mọ mi ọmọ tẹ̀lé. We must learn to jettison this idea of looking at things from religious point of view. Ẹ lọ sí agbègbè Ilé-Ifẹ̀. Mo fẹ́ sọ fún yín dájúdájú bí mo ṣe jọmọ àfáà tó tí mo jẹ́ mùsùlùmí tó ẹ sọ fún mi olóṣèlú tó ti kọ́ odidi church rí. Èmi Rótìmí Mákindé mo ti kọ́ odidi church. Mo kọ́ odidi church tí mo tún kọ́ 2-bedroom flat fún wòlíì nílùú Ilé-Ifẹ̀ yìí ni. Go there, ó wà ní Ondo Road. It's a Kerubu and Serafu. Ìpè Ọlọ́run ni. If I'm so fanatical about my religion, I won't do such a thing. Why? Why should we be thinking about religion? What has this religion done for us? Ẹ sọ fún mi agbègbè, ẹ sọ fún mi street, ìletò kan tó wà ní orílẹ̀-èdè yìí. Pàápàá ní eré àbítàwá wà yìí. Tí ẹ lè sọ wípé kò sí church. What has that got to do? Has it changed our moral life in Nigeria? No. Aṣíwájú tí wọ́n ń sọ yìí, he has been a tested hand. And that is one of the reasons why some of us aligned with him. It's not for money. I have never collected a dime from Aṣíwájú. But I've seen those things he has done, especially in Lagos State. Here is a man. Ó ṣèjọba fún ọdún mẹ́jọ. Ó nawọ́ sí Kristẹni, ó nawọ́ sí Mùsùlùmí, ó nawọ́ sí Hausa, ó nawọ́ sí Igbo. Sọ fún mi ẹni náà lórílẹ̀-èdè tó ti ṣerú ẹ̀ rí. Tó bá wà kẹ́sọ̀ now, I think it's time for us to start looking at quality tí èèyàn bá ní, profile and pedigree, and stop looking at somebody from assessment from religious point of view. Economy in China, is it not triumphing? Are they Christians? Are they Muslim? The answer is no. The economies of America, is it growing? Are they Christians? Are they Muslim? Those that call themselves bandits of Boko Haram ní ìpínlẹ̀ Hausa, wọ́n wá ń pa ogunlọ́gọ̀ nínú ọjà, wọ́n wá ń pa ogunlọ́gọ̀ nínú mọ́sálásí. They are not looking for Christians, they are not looking for Muslims. Are we saying if the person so destined to transform this country, if the person is a babalawo, àbí ẹni tó ní economic sense to move us further in this country, tó bá jẹ́ babaláwo ká má tẹ̀lé, ẹ jẹ́ ká wo kí ni ó ń bẹ ní ọkàn oníkálukú, ká yé máa wo pé kí lágbájá Kristẹni, ẹ́fáǹsì ti ń pa àwọn èèyàn, ṣé Mùsùlùmí ni ń pa Kristẹni, ó ń de Kristẹni mọ́lẹ̀. Èèyàn kú rẹrẹ ní ìlú Àkúrẹ́, Mùsùlùmí fi ti ń ṣe sílẹ̀, ó wá sí ìlú Àkúrẹ́, Aṣíwájú Bọ́lá Ahmed, òbí tó jẹ́ Kristẹni, so fi ti ń ṣe sílẹ̀ kó lọ sí ìlú Àkúrẹ́ kó lọ kí wọn nínú Catholics. We must stop this idea. Now talking about the choice of Shettima. Ìtumọ̀ èrè o, nílẹ̀ Yorùbá, ohun tá à ń gbàdúrà, ohun tá a fẹ́ ní pé ká jẹ ààrẹ. Àbí bẹ́ẹ̀ kọ́, nílẹ̀ Yorùbá láti wà liberal. Aṣíwájú ń lọ sí redeem now. We were so liberal that our brothers or sisters or mother or father could be of one religion or the other, and we play our own. We tolerate each other in Yoruba. And God has given us Aṣíwájú who we want, who we see, as a very liberal politician. Then in the north, they appear to be fanatical. Fanatical in the sense that the person that can easily triumph in the north is Muslim. Aṣíwájú is a game of number.
Politics is a game of number. He wants the vote of the northerners. And he gave them what they wanted. So what is wrong in about that? Aṣíwájú fẹ́ kóun ó di ààrẹ. Ó sì mọ̀ wípé tóun bá fẹ́ rí ìbò ní ilẹ̀ Haúsá, òun gbọ́dọ̀ mú ọ̀kan gbòógì tó lè mú kí ìbò jáde. Ó wá wò dáadáa, iṣẹ́ kékeré kọ́, kì í ṣe wípé ó kórìíra àwọn Kìrìsìtẹ́nì. Sẹ̀tìmà tí àwa mọ̀, àwa tá a ti láǹfààní àti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, is a liberal person. He's somebody like Aṣíwájú who doesn't look at things from point of religion. He is somebody who has governed a state before. Tó dẹ̀ ṣe dáadáa. He is somebody like Aṣíwájú tó jẹ́ pé nígbà tó wà níjọba ó ti gbéṣẹ́ lé Kìrìsìtẹ́nì rí. Eléyìí yẹ kó fi wá lọ́kàn balẹ̀, ká gbárùkù tì wọ́n, ká jẹ́ kí wọ́n ó débẹ̀, ká yé máa sọ pé lágbájá ò dáa, làkàṣègbè ò dáa, kí láyé ò tí ì sọ tán. Ó wá dùn mí wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ̀mbẹ̀lẹ̀kun tí ayé ń sọ nípa Aṣíwájú Bọ́lá Ahmed ilẹ̀ Yorùbá náà lẹ́ti rí wípé ariwo yìí pọ̀ sí. Àgbàlagbà ni ó, ta ló sọ fún yín pé àgbàlagbà ò lè wẹ̀ kó yán kànkàn? Iṣẹ́ ọpọlọ ni tá à ń sọ yìí. Iṣẹ́ orí, iṣẹ́ àti lu ọpọlọ. Wọn kò sọ pé òun fẹ́ lọ gbé sìmẹ́ǹtì, kò sọ pé òun fẹ́ lọ máa ṣe bíríkìlà ńbẹ̀, ó lóun fẹ́ lọ lu ọpọlọ òun. Let's just be patriotic enough to vote in the like of Aṣíwájú Bọ́lá Ahmed, so that he will not perish with these beautiful ideas tó ti demonstrated in place like Lagos. All require plenty of knowledge, plenty of responsibility to discover somebody like Fasola. It require téèyàn bá jẹ́ olórí láti lè yan manager tó dáa, láti lè yan messenger tó dáa, inú ọpọlọ nìyún náà tó wà o. Without sentiment and without being religious biased lé lórí. Èmi máa rọ gbogbo wa pàápàá nílẹ̀ Yorùbá, àṣà kí wọ́n máa lò wá fún iṣẹ́ èṣù láti fa ẹni wá sílẹ̀. Ẹ lè rí ọmọ Haúsá kan ó ní Aṣíwájú ṣe báyìí, Aṣíwájú dàgbà, Aṣíwájú ṣe kinní kan. Tẹ̀mbẹ̀lẹ̀kun nílẹ̀ Yorùbá, ṣé wọ́n ṣépè fún wa ni? Ọlọ́run má jẹ́ kí èpè yóò bá wa kalẹ̀ o. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí ó fò wá ru láyé Awólọ́wọ̀, tó fò wá ru láyé Abíọ́lá, tá a láǹfààní àti enjoy maximally láyé bàbá wa Ọbásanjọ́, ṣé a tún fẹ́ dà sódò lásìkò yìí? Tá bá tiẹ̀ ń sọ ibi tí ó ti yẹ kí Aṣíwájú lérò púpọ̀ jù nílẹ̀ Yorùbá, mo fẹ́ rọ àwọn èèyàn wa o, pàápàá gbogbo ẹ̀yin ìyá ẹ̀yin bàbá wa, kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC nìkan, kódà kó jẹ́ ọmọ Yorùbá, kó jẹ́ ọmọ PDP, àsìkò rí ta gbọ́dọ̀ gbárùkù ti èèyàn wa, ọmọ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Iṣẹ́ àjùmọ̀ṣe ni, bí mi bá ṣe ń gbé lẹ́yìn inú gbọ́dọ̀ gbé. Láìpẹ́ àwọn èèyàn ò rí mi tí mo lọ láti ìletò kan sí ìletò kan, lórí tẹlifíṣàn kan sí tẹlifíṣàn kan, lórí rédíò kan sí rédíò kan, láti polongo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo sì rò wípé gbogbo wa náà yóò yé wa. Ẹni tí irọ́ pátápátá gbára àhesọ náà ti ń fò káàkiri ni wípé wọ́n fẹ́ islamatize orílẹ̀-èdè yìí. Tó dìgbà tá a bá islamatize ká tó tẹ̀síwájú, ta nínú rẹ̀ ó dùn pẹ̀lú ọrọ̀ ajé wa tó ń jó ijó àjórẹ̀yìn? Ta nínú rẹ̀ ń dùn ní orílẹ̀-èdè pẹ̀lú bí àṣìlè sùn ká hanrun, tí ó jẹ́ pé ó fẹ́ mọ́ sí ilé kan, ó fẹ́ mọ́ sí àdúgbò kan tí ò sí Boko Haram. Boko Haram wà nílé olúkúlùkù wa, ó wà ní abẹ́ òbí kọ̀ọ̀kan, ó wà ní ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan. Ó lè má yé wa, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ Boko Haram ni o. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín, ọkọ tí ò níṣẹ́ lójú ìyàwó ẹ̀ Boko Haram ni o. Ìyàwó tí ò ríbi gbà lọ, tó fẹ́ lọ sọ́sibítù tí ò lówó, tí ò rí tó máa jẹ láàárọ̀,
tí ò ronú tọ̀sán. Boko Haram ni ara ń kan ọ̀pọ̀lọpọ̀. Eléyìí kọ́ la fẹ́ gbọ́dọ̀ kà sí, bí kò ṣe wípé ọjọ́ iwájú wa tó ń bọ̀ yìí àǹfààní kan tá a tún ní ibi tí ìrètí bá ti sọyàn nù ó jẹ́ nǹkan tí ó burú jù. Kẹ́ wá wo olùdíje tí wọ́n ń pariwo yìí dáadáa, ẹni tí ò islamatize inú ilé ibi tó ń gbé, tí ò islamatize ìyàwó ẹ̀, tí ò islamatize ọmọ rẹ̀, tí ò islamatize ìjọba rẹ̀, tí ò islamatize ìpínlẹ̀ rẹ̀, kí la ṣe lè rò pé yóò islamatize orílẹ̀-èdè yìí? Ẹnu ẹ̀tẹ́ gbáà ni. I have been privileged láti challenge many people into debate. Why are we exercising fear about Tinubu? You can only exercise fear about Tinubu if you are the type tí kò fẹ́ràn sí Ọlọ́run. Ọlọ́run ní tó fẹ́ fàyọ nínú arákùnrin yìí. Ẹ jẹ́ ká dúró de ohun tí Ọlọ́run fẹ́ fàyọ ń bẹ̀. Bí ò bá ṣe dáadáa, àǹfààní wà fún wa to vote him out. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé gbogbo ohun tá à ń sọ yìí, àwọn ẹlẹ́gàn lọ́lọ́kan òjọ̀kan, àwọn tó ń fẹnu ẹ̀tẹ́, ẹlòmíín tẹ̀ ń gbàdúrà pé kó jáde láyé. Kábíyèsí Elédùmarè, ẹlòmíín bá sọ̀rọ̀ báyìí wàá fẹ́ wò pé sọ́lọ́run àbí ẹ̀jẹ̀ ń bẹ lára eléyìí. Ẹlòmíín á ní aláìsàn ni. Lórílẹ̀‐èdè yìí, nílé ayé yìí láti rí ẹni tí dírẹ́bà tó gbé ọ̀gá rẹ̀ tó jẹ́ aláìsàn lọ sí ilé ìwòsàn tó jẹ́ pé òun gan-an ló jáde níbẹ̀. Nílé ayé yìí láti rí dókítà tí ń tọ́jú aláìsàn tó jáde láyé. Nobody can determine anybody's life by mere looking at him. Every one of us has our destiny. We cannot look at somebody ká dẹ̀ sọ wípé ilé ìtò ní pẹ́ kú. Ìwọ tó ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bẹnu àtẹ́ lu aṣíwájú báyìí bóyá nínú oṣù kìíní ọdún yìí ọ̀pọ̀lọpọ̀ ti jáde láyé. That is life for you. Kò ní mọ ibi tóun ti fẹnu kọ́, kò ní mọ ibi tóun ti fẹnu sẹ̀, here and there. This we must stop, especially nílẹ̀ Yorùbá. We must learn to appreciate good things and forget about that small blemish. Ìwọ tó fẹ́ sọ pé nìkan ò dá, làkàṣègbè ò dá, ìwọ fúnra ẹ wo rẹ wo. Who is perfect? I'm not perfect either. Kò sẹ́ni tí ò lábàámọ̀ lọ́wọ́ lára, ṣùgbọ́n ẹ wo dáadáa tí ó bá wà lára èèyàn, and let's celebrate that person. Nobody, Aṣíwájú has never come out to say, I am that perfect person. He has never said that. He said, vote for me, you will not regret it. And me, as his lieutenant, I'm making bold to say that Nigeria will not regret. He has been a tested person compared to many people. Ẹ jẹ́ ká gbàgbé nepotism, ẹ jẹ́ ká gbàgbé tẹ̀mbẹ̀lẹ̀kún, ká di èyí tí ó ń ṣe òdodo mú, especially Yorùbá, kí eléyìí kó jẹ́ ìpè fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Eléyìí ò gbọdọ̀ fò wá ru. Ọkùnrin ni wá, obìnrin ni. Ó wà nínú ẹgbẹ́ Labour Party, vote for Aṣíwájú. Ó wà nínú ẹgbẹ́ PDP, vote for Aṣíwájú. Àwa Yorùbá ni ẹni tí ó fẹ́ dàbí ẹni wípé tá a bá rí ọmọ Ìgbò báyìí tí ń bọ̀ lọ́ọ̀kan, tá a máa kà sí ọmọ ìyá wa ni. This is a fact. Àwa Yorùbá la ní liberal mind, tá a máa rí Hausa and we will look at things from the point of saying, is it fair to all concerns? Not many tried in this nation and think of the unity of Nigeria. I'm telling you this. Some people be kápín, kóníkálùkù máa lọ, kónísà máa lọ, kí Enugu máa lọ, kí kìíníkà máa lọ, olóńṣe wọn. But nílẹ̀ Yorùbá, we still have a kind of liberal. Àwa la lè rí obìnrin tá à ní wò pé kérúbù ló ń lọ, ṣẹ̀lẹ̀ ló ń lọ, àní fẹ́ sílé, kìrìsìtẹ́nì ní, mùsùlùmí ní àní lè fẹ́. We have liberal mind. Aṣíwájú is such a liberal person. It's incomparable to many people. Let's be realistic. Let's embrace him. It's not about money. Money he has got it. No doubt about that. Fame he has got it. No doubt about that. But let's tap these resources in this man. Let's enjoy the privilege bestowed on him by God.
And that is my prayer. Kì í ṣe pé a lè rẹ́ni tó qualify like it, I'm equally qualified, but notwithstanding, he has the call to serve us. Let's utilize that. And I want to believe I will still come on here to come and appreciate people and to come and thank God on his behalf. Ṣe rí kí eléyìí kó jẹ́ ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ wípé ẹni tó yẹ ká kà sí ni ẹni tí ó lè ṣe tí àwọn ọ̀dọ́ ń fẹ́, tó lè ṣe tí mùsùlùmí ń fẹ́, tó lè ṣe tí kìrìsìtẹ́nì ń fẹ́, kì í ṣe ká má listen sí ọ̀rọ̀ social media vibration tó ń lọ. This social obedience ní ẹ̀kíní èmi náà ti gbọ́ lóríṣiríṣi. This was not just starting now. It has started when you look into it. Tí ọ̀pọ̀lọpọ̀ wa bá lọ wo ìsàlẹ̀ ọ̀rọ̀ tó ń fa EndSARS nígbà yẹn, this was the way it started and this was the target. This same man òun náà ni wọ́n target nígbà yẹn láì kì í ṣe commander in chief. Láì kì í ṣe, he was not the commander in chief. He was not the minister of finance. He was the most castigated politician at that period of time. What was his crime? EndSARS. Tinubu ni ẹnì kan ò tí ì fìdí ẹ̀ múlẹ̀. Tá a bá lọ wo ìsàlẹ̀ EndSARS, ẹ rí wípé this vibration nìkan obedient yìí ó ṣeé ṣe kó jẹ́ wípé látìgbà yẹn ni wọ́n ti jẹ́ arógoṣájú ológo. And to the general public, let us look at it. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn wá jẹ. Lóòótọ́ social media ti gbàjọba rí. Yeah, it's the new thing tó ń ṣẹlẹ̀. But let us be conscious of the fact wípé election is about game of number. Let's not recruit enemy for ourselves in this country. Obi, with due respect to him, has his own limitation too. Forget about all this social fight here and there. He may have the technology, know how to recruit, to do these things. But will it turn to food? The answer is no. Quote me anywhere. For you to win an election in Nigeria, for people that care to know, it's a game of people. And I pray when you have the people, it turns to good governance. I am an apostle of good governance. I want good governance in my lifetime. What we lost during the era of Awolowo, like I keep saying, must not elude us. At this our generation, I want good governance. And when you talk about good governance, experience have taught me to know that for you to win an election in Nigeria is more than these social vibes or social vibration. Nobody, I repeat, no president, nobody can emerge victorious in 2023 without presently having a proud to have at least 1, 2, or 3 of these 3 states I will mention to you. Lagos, Rivers, or Kano. Quote me anywhere. And this is not because that's the best state in Nigeria. It's because they are very highly populated area. And when you look into these 3 states I said, Rivers, Kano, and Lagos, then come as an accountant this time around. Think about who is controlling Rivers State. Who are the politicians controlling Rivers State as of today? When you talk about Rivers, you talk about Rotimi Amechi, you talk about Wike, Dakuku Peter Side, Magnus Ibe, and Co. They control Rivers State collectively. When you go to Kano, you talk about Sekarao, you talk about Ganduje, you talk about Kwankwaso. These are collectively controlled by these people. Come to Lagos. I want you to name one other person that controls Lagos.
apart from Asiwaju Bola Ahmed. And that is why we are proudly saying, we in Southwest Agenda are proudly saying, you cannot be Nigeria president without being able to point to say that in my local government, I can control it. In my federal constituency, I can control it. In my senatorial district, I can control it. In my state, I can control it. In my region, I can control reasonable food. Asiwaju is that person. All we simply need to do in Yoruba land is to remain united, not to be divided. Once we are united, Asiwaju is definitely going to be our next president. That's my own takes about it. And on all this social vibration here and there, Obi, with due respect to him, may have some technology control of the media, but it's just going to end like that, mere vibration. Tell me his councillor that is going to protect his votes in Ife. Tell me his state assembly president that is going to control his Ife vote. Tell me his state governor that is going to control his vote. Tell me the senator he has that is going to control his vote. It's not just possible. We haven't gotten to that level. And is Obi a saint himself? Is he the most perfect? What has he done? How has he turned his state to? When he was governor, he had the same opportunity like Asiwaju Bola Ahmed. Asiwaju ruled Lagos State for 8 years and he remains relevant. Can Obi say of that? Nigerian youth, I have tremendous respect for them. I know they are quite a number of responsible youth in Nigeria. Let no one tell us lies. All what we are reading and hearing about Obi is simply of sentimental politics of tribal. Because that seems to be the first time we have the Igbos standing and Yoruba standing and the Hausa standing. And to the Northerner, this is the time for us to repay back. They are indebted to the Yoruba. We were there for them. Asiwaju was there for them. We were all there for them. Asiwaju came to Osun State. He came to Oyo State to come and sell Buhari to us. And we embrace them. And we are expecting that. We are expecting them to return that good gestures. That's the way it should be. If failure to do that is going to set signal to my mind, to my generation mind, that the Hausas are just not a kind of tribe that reciprocates good gestures. This is the time. And let's even talk about Atiku. Ordinarily, morally, it should be in this race. I can tolerate Obi because I have no objection about an Igbo person becoming president. I exercise no fear about any good person coming from anywhere. But morally, is Abubakar Atiku, is he having the justification to say he's going to breach the agreement that powers will shift from north to south, south to north, and they jettison that idea, they jettison that arrangement, and that is why it will be surprise to someone like me to see anybody from PDP taking in the direction of Atiku. They are simply insulting themselves if they do that. Are they saying in PDP that they are nobody? In APC in 2015, why was it that it was all our candidates were from the north? It was a simple gentleman agreement. And if we want peace, we must be fair to each other. I can tolerate the Igbos. Nothing wrong in Igbo. I'm not the type that exercise fear about Igbo. I would just want them to be more patriotic about this unity or this entity called Nigeria, which we have above them. I'm proud to say that. But for PDP as a party to think and have somebody like Atiku, yet a tribe that is just leaving power, to come on board again, I think it's an insult on the generality of Nigeria. That's my take.
Tọ́ èmi rò pé tí n bá ń sọ eléyìí ó máa dàbí ohun tí àwọn eléyìíbó máa ń pè ní unnecessary patronage. Ní ọkàn ti tèmi gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí òbí ṣe bí mi, èmi ò ní nǹkan kan pẹ́nìkan fi ṣe sí mi tó ń dùn mí, tó dẹ̀ ń dùn mí dé ọkàn àyà mi, tí mo lè sọ wípé bóyá kò ní jẹ́ kí n bá ẹnikẹ́ni ṣe. Mo jẹ́ ọmọ kan, mo ti sọ ilé ní ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn tẹ̀ wò wípé bóyá torí pé mo fẹ́ kó gbé mi lẹ̀, mo fẹ́ kó fi mí ṣe sẹ́nítọ̀, mo fẹ́ kó fi mí ṣe rẹ́ẹ̀pù ló jẹ́ kí n sọ eléyìí. Ṣebí òjò ọ̀hún ti fẹ́ẹ̀ dá, síbẹ̀síbẹ̀ èyí tí mò ń sọ lẹ́nu yìí kò kúrò lẹ́nu mi. Tí a bá fẹ́ tẹ̀síwájú lórílẹ̀‐èdè yìí, a gbọ́dọ̀ gbàgbé tẹ́nìkan ṣe fún wa, ohun tí lágbájá ṣe fún wa, ohun tí làkàṣègbè ṣe fún wa, ibi tí Ọlọ́run, ibi tí àwọn ẹ̀dá tí ọ̀jọ̀gbọ́n ó kọ ìwé oníkálukú sí nínú ìwé ìtàn. Ẹ jẹ́ kí ìtàn ó fi oníkálukú síbi tí ó fẹ́ fi sí. Ibi tí mo fẹ́ kí ìtàn ó fi èmi sí ni olóṣèlú tí ó ní tó wẹ̀ tó yán kànkàn, tó sì ṣe dáadáa, tí kì í parọ́ fún aráàlú. Ìwọ̀nba àgbà tó ní àkókò láti ṣe, ó ṣe fún nílé, ó ṣe fún àlejò, tí ò sì ní yan aró. Bí mo ṣe fẹ́ kí ìtàn ti tèmi kó lọ nìyẹn. Bóníkálùkù bá ṣe fẹ́ kó kọ ìtàn rẹ̀, bí ẹlòmíì bá fẹ́ kó kọ ìtàn pé ẹni tí ó yan aró lòun, ẹni tó ń ṣe kinní kan, òun nù, Ọlọ́run nù. Òun lèmi ṣe ń sọ wípé kódà láàrin àwọn ọ̀gá wa méjèèjì tó dàbí ẹni pé gbọ́n mi sí omi ò tó, èmi rò wípé àtọ̀tún àtòsí wọn níṣe ló yẹ kí wọ́n gbọ́nwọ́ ohun tó ń ṣe wọ́n ká kojú ọ̀rọ̀ ìbò tó kọjá yìí, kó má wàá já sírú ibi tí ó já sí yìí. Bẹ́ẹ̀ ló ṣe àárín èmi àti Ọ̀túnba Iyọlá Omiṣore ó dán mọ́ránmọ́rán, pàápàá lọ́kàn ti tèmi. Èmi ò mọ́kàn tí wọ́n, ṣùgbọ́n mi ò tí ì rí òye wípé bóyá wọ́n bá mi jà ní tèmi o, tó sì hàn sọ́lọ́run ọba tó dá wa. Báwọn bá ń bá mi jà tọ́, àwọn nu Ọlọ́run nù, àwọn nu Ọlọ́run nù. Ṣùgbọ́n mi ò bẹ́ẹ̀ nìkan kan jà. Ibi tó ní kálukú sì máa dé, bí irun rẹ̀ bá wà ní orí mi pé ń ga ju bí mo ṣe wà yìí lọ, ẹgbẹ̀rún ẹnìkan ò lè dá dúró. Kódà tí ó bá wà nírun orí mi pé n ó jẹ gómìnà, ẹgbẹ̀rún ẹnikẹ́ni ò lè dá dúró. Àkọlé Ọlọ́run ọba ó ti ṣẹ, ṣùgbọ́n ní tèmi gẹ́gẹ́ bí ẹlẹ́dàá ṣe, gbogbo ìtàn ìgbésí ayé mi pàápàá ló yẹ kó jẹ́ ìyàlẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé mo lè pógún ọdún, wọn ò mọ̀ pé mo lè pọ́gbọ̀n ọdún, wọn ò mọ̀ pé mo lè kógójì ọdún. Ìyá tó bí mi ò bí méjì, Rótìmí ni wọ́n ń pè mí, àbíkú ni wọ́n ń pè. Àbíkú ọjọ́ yẹn ó lé lọ́dún mẹ́wàá, ó lé lógún ọdún, ó lé lọ́gbọ̀n ọdún. Ṣé mímọ̀ ṣe ti tèmi wá ni? Bó bá wù Ọlọ́run tó bá sọ wípé àti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun ga, sàkáání mi ló wà, kódà kò sí ẹgbẹ̀rún ẹnikẹ́ni láyé tó lè dá dúró. Nígbà tí àsìkò rẹ̀ bá dé, ọba ó fà mí lọ́wọ́, ìjòyè ó fà mí lọ́wọ́, ìlú ó fà mí lọ́wọ́, ọkùnrin ó fà mí lọ́wọ́, kìrìsìtẹ́nì ó fà mí lọ́wọ́. Iṣẹ́ ọwọ́ rere tèmi pàápàá ṣe yóò tì mí lẹ́yìn. Gbogbo àwọn abiyamọ ni ó dìde, yá wá dàbí ẹni wípé èmi ni mo mọ̀ ọ́ ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo atẹ́gùn tó ń fẹ́ báyìí, Elédùà fẹ́ fi mí pamọ́ nítorí ọjọ́ iwájú ni. Èmi ò ní olódì kankan pẹ̀lú ẹnikẹ́ni o. Mo ti gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ wípé bó tilẹ̀ wù kó rí, a gbọ́dọ̀ gbé kúrò lọ́kàn, ká taná sí báwo ló ṣe lọ. Mo sì mọ̀ wípé lọ́kàn àwọn náà mọ̀ kan sára sí mi wípé ipa tí mo kó, torí kò sí tó pamọ́ mẹ́. Ní wàrà ṣàṣà tí mi ò tẹ̀ mọ́ ibi tí bí ọ̀pọ̀lọpọ̀ ibi tí iná ti ń tàn, tàbí iná ti kú, tàbí tí iná ti ń jò, tàbí tójò ti ń rọ̀, ni àwọn èèyàn oníwèé ìròyìn ti fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò, tí mo sì ń dunnú wípé lágbègbè ti tèmi níbi tí wọ́n fi mí sí o, ẹni tó jẹ́ olórí PDP mo ti fi lulẹ̀ o,
tínú mi ń dùn lọ́lọ́kan òjọ̀kan pé ẹni tí wọ́n fi ṣe gbákejì gómìnà láti Ilé-Ifẹ̀ ó ti lulẹ̀ o, ẹ bá mi dúpẹ́ o, tí mo sì rò pé bẹ́ẹ̀ ni ó rí ní Kírun, bẹ́ẹ̀ ni ó rí lẹ́dẹ, bẹ́ẹ̀ ni ó rí lóṣogbo, tí mi ò mọ̀ wípé bẹ́ẹ̀ kọ́. Mo ti pè ẹ̀gbọ́n mi Iyọ̀lá Omíṣore, a ti jọ sọ̀rọ̀, mo sì mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí mo mọ̀ pé yóò dùn àwọn náà, mo sì mọ̀ wípé àwọn gẹ́gẹ́ bí àgbà ẹgbẹ́ tí wọ́n jẹ́, wọ́n ti ń tanná sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àdúrà ti tèmi ni wípé yóò so èso rere.